ṣe ń bí lónìí nílé bàbá wọn tún bá ọba àdìsá lẹ́gbẹ̀díà tá a ṣe ń bí lónìí kọ́ mọ̀ jẹ́ òpin orí ní rẹ̀. àdáni àdálé báyìí ní pèrègùn já sọ tiẹ̀. àdáni àdálé báyìí ní gbòdògì máa já sọ tiẹ̀. àdáni àdálé lẹ́gbọ́n wa máa já sọ tiẹ̀ lọ́dọọdún. àdáni owó fún yín bàbá wa o. ọba àdìsá Ọbàtálá ọba takuntakun lóde rẹ̀. àdáni owó àdáni epo àdáni ẹ̀mí kíkùn kí lè gbogbo ọmọ tọ́ sí yín. bẹ́ẹ̀ bá wọ́n fẹ́ bàbá wa tẹ́ ẹ bá fẹ́ rí ẹ̀yìn ẹ̀kan béèrè pé ní Ọ̀túnba ọba àdìsá alálà funfun gbòò lẹ́gbẹ̀dá ibẹ̀ ni bàbá mi kalẹ̀ sí. adániwáyé kẹ́ ẹ wá bàbá mi wá kẹ́ ẹ wá bá ọmọ gbogbo níre níre. ifá bá ọba lòpin èrè mi máa bọ̀ wá sílé ọba àdìsá o. ifá bá ọba lòpin ẹ̀sà máa bọ̀ wá sílé ọba àdìsá. tọ́ ọba wá jẹ́ nílé ọdún mọ́jẹ̀ ní mòró kọ́ wá jókòó sí orí awo. kọ́ ọba máa wo sẹ́rí awo. kí gbin wọn máa fọláfọlá ń kọ́ bàbá wa ọba àdìsá Ọbàtálá Ọbàtásà ní gbogbo orílẹ̀-èdè lágbàáyé pátápátá ọ̀gbọ́n yín kọ́ tayọ bàbá kẹ́ ẹ máa wò bẹ̀. ẹ̀ka yín kọ́ mọ̀ ṣe é sí o ẹ̀ka yín kọ́ mọ̀ tó gbà kí adániwáyé ọba mi ṣe kó gbogbo ojúlé fáwọn owó. bá mi kábíyèsí Ọbàtálá